ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn, Àríkẹ́ wọlé mi dè ní o, ọmọ òkè Ìbàdàn. Àríkẹ́ adé Alárìíkẹ́ ṣe ń bẹ nílé ṣe òrèbì kankan pé ó yọjú sí mi ọ̀dọ̀ ẹ̀ lóde. Olúyẹmí sí o lónìí wọ́n mọ̀ pé ó ní gbèdégbà ẹjọ́ jẹ́ ń pè ọ́ bí ológun kẹ́kẹ́. Olúyẹmí sí o jẹ́ ń pè ọ́ bí ọlọ́gbọ́n ọba àbàjá, jẹ́ ń pè ọ́ ní gbèdégbà ẹjọ́ Usmanu ló rán mi wá bí o. Àríkẹ́ adé ọmọ Adélékè o ọdún ẹ̀ lóde máa ṣe bí ìṣe àwọn bàbá tó bí ọlọ́mọ lọ ìpinnu ní kò ọ́ ní kàbùkù ọkọ̀ ọdún. Olúyẹmí sí ọkọ̀ ọdún ọkọ̀ àmọ́rí pé ọdún rẹ lọ sí ìmọ̀ṣe nínú ọ̀la nínú rẹ gbogbo níkanjú jáde láyé. Ikú oníjọ́ wọn gbà lọ́wọ́ ọ̀rọ̀ àìsàn tí ṣe gbajúmọ̀ ọmọlé ọlọ́run wà níjó ṣe ọ́. Ọmọ kí tí ṣẹṣẹ́ kí iṣẹ́ tí olóko ń ṣe lolúyẹmí sí ń ṣe. Dẹ́kun mọ́ ṣe fàárì àtayẹkẹ rẹ lọ ní ṣubú dàánù láéláé. Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ àjòrò sùn o. Ìbàdàn kí ni sọ̀nà sóòsọ́ ni kí lẹ jẹ lánàá ẹran sí kí ni Olúyẹmí sí. Kí wá lẹ fi jókòó kú sí sí àní nílé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àjẹgbíyàn ọmọ àjẹgbíyà ẹ̀kára wọn máa fi ìkára wọn fọ́rí mu. Olúyẹmí sí o Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú bíbúlẹ̀ olórogbo kẹrìnrìn lójú ògbó wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn májà tẹ́ ẹ kára wájú lẹ́rú jọ sí. Ìbàdàn mẹ́rù ẹrú rẹ̀ náà ń mẹ́rù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Dọ́gbọ́yọ̀ kí ọmọ ẹni kéré òjò láró mi wẹ̀ nílé àrólú. Wọ́n èé fọ́pọ́ kanlẹ̀ nígbàlẹ̀ nílé yín. Bẹ́ẹ̀yàn bá fọ́pọ́ kanlẹ̀ nígbàlẹ̀ wọn ló sá bàbá rẹ̀ lọ́kọ̀ Àríkẹ́ o. Èmi ò mọ̀ wọ́n níbo ọkọ̀ bàbá mi ẹ̀sà tó lọ pín máa rẹ́yìn yọrùn máa yá súnké sí. Àríkẹ́ adé ọmọ Adélékè o. Aya Adémọ́lá mọ̀ lágọ̀jọ̀gọ̀jọ̀ ìpọ̀ ní kò bẹ̀rẹ̀ fún lọ́wọ́. Eégún ṣe méjì lòpin ilé. Àríkẹ́ kí ní ṣe tóbìnrin ò máa wò nílé yín. Pàká ló ṣe mẹ́fà nígbàlẹ̀. Kí ní ṣe tóbìnrin ò máa wò. Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbogbogbò ẹ̀wà ṣe gúngún bó ti lu ká mi lára bí àjèrè. Máa ń ṣe fáàrí àtẹ̀yẹkẹ rẹ lọ. Ǹlẹ́ ọmọ ológbòjò lónìí wọn máa bẹ́gùn tí mo délé ọkọ̀ òtẹ́gùn gbọ̀nà sómi sùúrù wọjà. Dọ́gbọ́yọ̀ kẹ́ni ọmọ ẹni kéré. Ẹ wá wẹ̀yìn mi wò ó. Olúyẹmí sí akíkanjú obìnrin ìwọ ní kì í lọ́wọ́lọ́wọ́. Ẹ wá wẹ̀yìn mi wò bóyá ẹ lè rí kẹ́ lọ́dọ̀jà lẹ́yìn mi. Ike mi ò jọ tọ́ya ẹ̀yìn mi ò jọ tòṣà. Ẹ má má gbé mi fún sáláwẹ̀ ní tèmi Dọ́gbọ́yọ̀ kí ọmọ ẹni kéré. Òkè sùúrù igbó àṣàbàrí igbó rúru níwájú ológun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Tó bá dijọ́ ọjà ẹ jẹ́ pa àṣàbàrí, tó bá dijọ́ ààrẹ ẹ jáwó lóhùn lọ. Àṣàbàrí oníkà ọjà ológun oníkàrẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àìhè nílé bàbá ká má nílé ìyá. Ẹgbẹ́ mọ́lísà bí tún ní ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ àjọgbẹ̀rú ni ọmọ jòbẹ̀ ẹ̀kọ́ torí ẹ̀rú nísìnyí ẹ̀kọ́ rẹ̀ èésì yàn. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn déṣe bọ́ọ̀kì mọ̀mọ́ tó bí ọlọ́mọ ni. Ọmọ alákẹ́jọ bí ọmọ orò lọ́tà. Ọmọ òrùlà ṣèkà. Ọmọ òrùlà ṣèkà. Èyí àṣẹ lọ́sàn-án ògbéni nílé mọ̀mọ́ tó bí ọlọ́ni. Ọjọ́ tọ́jọ́ mo yán fòrò ìhàn mi lé ní pẹ̀lẹ́pẹ̀ súná gbélé ńlọ.
lọ́wọ́ mo lè ṣe àṣe wọ́n lágbo egúngún lóbìnrin lè ṣe àwo gẹ̀lẹ́dẹ́ lóbìnrin lè wò Àríkẹ́ o bóbìnrin bá fojú kòrò oró sì gbé lọ nílé ọba márùn níjà lóde Ẹ̀gbá ńlákẹ́ gbogbo wọn náà ń dádé lẹ́yìn olúbàrà àwọn ọba ní òsínlẹ̀ ọba ní àwùrá ọba ní olówó òdùrọ̀ ọba ní alákẹ́ Ẹ̀gbá kọ́ṣẹ́ ń bẹ lálàáfíà ara ọba níṣẹ́ gbàmọ̀dé tí mo sẹ́yìn oró kí n tó sẹ́tẹ̀ eégún wọn lò ó. ọmọ alákẹ́jọ bí ni ọmọ Olúbàdàn wọn dágọ́jọgọ́jọ pọ̀ ọdún wọn nífẹ̀ẹ́ lẹ́yìn dágbére fáyé lágbára Elédùmarè ọba Àríkẹ́ o ìgbà ọdún kan ni kó máa jẹ́ ìkònà oníkò oníkò kùnà lágbára Elédùmarè ọba ire gbogbo kó wá orí torí níre là sọ̀rọ̀ àtàrí ojú rẹ̀ náà fi wọ́n ọmọ tuntun ọmọ bí ọbẹ̀ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ́ ọbẹ̀ náwó níṣẹ́ lẹ́yìn tán kọ́ dágbére fáyé òjòjò níṣòwò kó